Good afternoon. This is the news at 1 on Dominion Television, Ibadan. I am Olusegun Fawole. The Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo, has unveiled a new insurance policy to transform Nigeria's aviation sector, with a revised regulation specifically designed to ease aircraft financing and support the growth of local airline operators. The minister announced this in a signed statement by the spokesperson to the ministry, Odutayo Oluseyi. The Commissioner for Insurance and NICOM CEO, Olusegun Omoseyin, said the Commission has fully embraced the initiative. Omoseyin emphasized the benefits of the new regulation, saying that the leasing of aircraft will give the airline operators the needed advantage required in procuring more aircraft, which will ultimately be to the advantage of Nigerians and other stakeholders, adding that it will go a long way to reduce the cost of air tickets in Nigeria. President Bola Tinubu's personal assistant on special duties, Kamaruddin Yusuf, has offered a scholarship to a 16-year-old candidate, Sadiq Soyode, who scored 360 in the just concluded Unified Tertiary Matriculation examination. Sadiq, a native of Adodo local government area in Ogun State, became a viral sensation after his UTME results surfaced online, earning him praise from across the country for his academic brilliance despite his humble background. According to a statement moved by the teenager's outstanding performance and determination, Yusuf reached out to the Soyode's family and pledged to support Sadiq's educational journey. Niger State Governor Mohammed Bago has approved 6 months maternity leave for Niger State civil servants. Bago gave the approval during the State Executive Council meeting at the Council Chamber of Government House, Mina, explaining that the 6 months maternity leave is aimed at affording women ample time to take good care of themselves and their newborns, as well as help them become more productive when they resume. He directed the head of service, Abubakar Sadiq Idris, to work out modalities for proper implementation of the policy. The Nigeria Police Force has arrested 2 high-profile suspects for their alleged roles in a series of cyber and financial crimes, including a $210,000 investment scam and a 452 million naira charity fraud scheme. In a statement released by Force Public Relations Officer ACP Olumuyiwa Adejobi, the Interpol National Central Bureau in Abuja confirmed the arrest of Robert Harms, a Canadian national, and a Nigerian Okeke Njaka in separate operations coordinated by Interpol operatives. Harms was arrested over a fraudulent investment scheme targeting Tepison Enterprises, a company based in Ikatikwene, Akwa Ibom State. Acting on a petition filed by the firm, police investigations revealed that Harms was introduced to the company through a Polaris Bank account officer in June 2023. Australia's Liberal Party has for the first time chosen a woman as its leader, with Suzanne Ley to take over from Peter Dutton after he led the party to a bruising election loss. Ley, from the moderate factions of the party, beats Angus Taylor, who ran on a promise to restore conservative values by 4 votes. At the election on the 3rd of May, the Liberal National Coalition, currently Australia's main opposition party, suffered what many are calling the worst defeat in its history. Police have arrested a man over suspected arson attacks on 2 properties linked to United Kingdom's Prime Minister Sir Keir Starmer. Metropolitan Police said that the 21-year-old was arrested on suspicion of arson with intent to endanger life and remains in custody.
The arrest follows a fire at the Prime Minister's private home in Kentish Town, North London. Buckingham Palace has announced that French President Emmanuel Macron will travel to the United Kingdom for a state visit in July. The visit will take place from 8th July to 10 July. The King and Queen will host the President and his wife, Brigitte Macron, at Windsor Castle. The last state visit to the UK by a French president was in March 2008 when President Nicolas Sarkozy was a guest of Queen Elizabeth II at Windsor. And now to sport. Manchester City has unveiled their official home kit for the 2025-2026 football season in collaboration with Puma. The club, in a brief statement, announced the release of the new strip, which features a distinctive sash design on the traditional sky blue shirt. A promotional image released by the club features several players modeling the new design, highlighting the kit's modern aesthetic while retaining elements of City's classic identity. You can visit our website on www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms: Facebook, Instagram, TikTok, YouTube, and LinkedIn at Dominion Broadcast, and on X at Dominion Cast. And that ends the news at 1. I am Olusegun Fawole. Thank you for watching. Good afternoon.
Ẹ káàsán, ìròyìn aago kan ló ń dé sí ojúwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Dominion. Olúbùnmi Ọ̀kẹ́ lórúkọ tèmi. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso tó ń rí sọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti ìdàgbàsókè rẹ̀ Festus Keyamo ló ti sọ lójú ìlànà adójútòfò tuntun kan láti ṣe àyípadà ẹ̀ka náà pẹ̀lú àwọn àtúnṣe sí òfin pàápàá jùlọ èyí tí wọ́n gbé kalẹ̀ láti mú kí ìrọ̀rùn kó dé bá gbígbọ́ bùkátà ọkọ̀ òfurufú àti láti gbárùkù ti ìdàgbàsókè àwọn òṣìṣẹ́ náà lábẹ́lé. Alákòóso ọ̀hún ló kéde yìí nínú àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ náà Odùtáyọ̀ Olúṣèyí tó fọwọ́ sí gẹ́gẹ́ bí kọmíṣánná fún iléeṣẹ́ adójútòfò àti ọ̀gá àgbà NICOM Olúṣẹ́gun Ọmọ́ṣẹ́yìn ṣe sọ. Ó ní àjọ ọ̀hún ni wọ́n ti tẹ́wọ́ gba ọgbọ́n àtinúdá náà. Ọmọ́ṣẹ́yìn tẹnumọ́ àwọn àǹfààní tó sodo sínú òfin tuntun léyìí tó sọ di mímọ̀ wípé fífi ọkọ̀ òfurufú síta láti yá fún àwọn tó fẹ́ lò ó òun náà ni ó fún àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́ka ọ̀hún ní àǹfààní tó yẹ láti tún lè ra ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ òfurufú sí léyìí tí ó sì tún mú kí àwọn náà kó jẹ́ àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹni ọ̀rọ̀ kan. Ó ṣe àfikún wípé yóò kó ipa kánrin kése lọ́nà láti mú kí ẹ̀dínkù kó dé bá iye tí wọ́n ń ta tíkẹ́ẹ̀tì fáwọn èèyàn tó ń lo ọkọ̀ òfurufú nílẹ̀ yìí. Ààrẹ Bọ́lá Tinubu ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì sí Kamorudeen Yusuf ló ti ṣetán láti fi ètò ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ fún ẹni ọdún mẹ́rìndínlógún tí ó jókòó ṣe ètò ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga Sodiq Soyode ẹni tí ó gba máàkì 250 nínú ètò ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga ti UTME tí wọ́n ṣẹ̀ parí. Sodiq tó jẹ́ ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Adó-Odò ní ìpínlẹ̀ Ògùn ni ó gbajúgbajà lórí ìtàkùn alátagbà látàrí èsì ìdánwò rẹ̀ èyí tí ọ̀kan-ò-jọ̀kan ìfọnrere tó ti ń wáyé ní tìbútòrò orílẹ̀-èdè yìí fún ipa takuntakun tó kó láì fọ̀tápè pẹ̀lú ibi tí ó ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde léyìí tí wọ́n fi síta, ìpinnu láti ṣe agbátẹrù ètò ẹ̀kọ́ Soyode òun náà ni àmúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ ló gbé síta tó sì ti jẹ́jẹ́ láti gbárùkù ti ìrìn àjò ètò ẹ̀kọ́ Sodiq. Gómìnà ní ìpínlẹ̀ Niger Mohammed Bago ló ti fọwọ́ sí ìsinmi lẹ́nu iṣẹ́ olóṣù 6 fún àwọn ìyálọ́mọ ní ìpínlẹ̀ Niger gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìyọ̀ǹda yìí síta lásìkò ìpàdé ìgbìmọ̀ aláṣẹ tó wáyé ní ilé ìjọba ní Minna. Ó sọ di mímọ̀ wípé ìsinmi olóṣù 6 yìí ni yóò fún àwọn ìyálọ́mọ ní àǹfààní láti lè sinmi dáadáa láti tọ́jú ara wọn àti láti tọ́jú ọmọ ìkókó wọn léyìí tí ó sì ṣe ìrànwọ́ fún wọn láti lè jáfáfá lẹ́nu iṣẹ́ nígbà tí wọ́n bá wọlé padà sẹ́nu iṣẹ́ wọn. Ó pa á láṣẹ fún olórí àwọn òṣìṣẹ́ Abubakar Sodiq Idris láti ṣiṣẹ́ tọ ọ̀nà tí ìlànà tuntun ọ̀hún tí ó fi jẹ́ lílò. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ló ti nawọ́ gan àwọn tó ní kìmí méjì kan fún ẹ̀sùn ipa tí wọ́n kó lórí ọ̀kan-ò-jọ̀kan àwọn ìwà ọ̀daràn tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ orí ayélujára àti ti ètò ìṣúná. Nínú eléyìí tí a ti rí ọ̀rọ̀ ìwà jìbìtì tó ní ṣe pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà $200 àti 10 eléyìí tí wọ́n ní wọ́n fi dókòwò láti fi tan àwọn ará ìlú jẹ àti ti oní $452 mílíọ̀nù náírà èyí tí wọ́n gbé kalẹ̀ fún ètò láti fi mú ìdẹ̀rùn bá àwọn ará ìlú àmọ́ tó jẹ́ wípé òfúùtù fẹ́ẹ̀tẹ̀ òun ni ìlànà náà. Nínú àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ACP Olúmíyìwá Adéjọbí tó fi síta, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ti Interpol àti ẹ̀ka eléyìí tó ń bẹ láàrin gbùngbùn nílẹ̀ Àbújá ó ní wọ́n ti fìdí fífi kélé òfin gbé Robert Arms tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Canada àti ẹnìkan tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ yìí Okeke Njaka nínú iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí táwọn òṣìṣẹ́ agbófinró ọ̀hún tí wọ́n ṣe. Arms ò ní ọwọ́ tẹ̀ lórí ẹ̀sùn wípé ó ṣe ìdókòwò tó ní jìbìtì nínú tí wọ́n fi fojú sun iléeṣẹ́ Tepisin tó jẹ́ iléeṣẹ́ kan èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Akwa Ibom. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìwé ẹ̀sùn eléyìí tí iléeṣẹ́ kan tó pè ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá ṣíṣọ lójú ẹ̀ wípé Arms ó ní wọ́n ṣe ìfimọ̀ rẹ̀ sí iléeṣẹ́ ọ̀hún nípasẹ̀ ilé ìfowópamọ́sígbà ti Polaris gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ní ilé ìfowópamọ́sígbà ọ̀hún bó ti ṣe ṣí ojú rẹ̀ sí okòòwò ọ̀hún nínú oṣù kẹfà ọdún 2023.
nínú ìròyìn tó ti ilẹ̀ òkèrè jáde, ẹgbẹ́ òṣèlú Liberal ní ilẹ̀ Australia òun náà fún ìgbà àkọ́kọ́ ló ti yan obìnrin gẹ́gẹ́ bí olórí rẹ̀ pẹ̀lú Susan Lee láti gba iṣẹ́ lọ́wọ́ Peter Dutton lẹ́yìn tí wọ́n fi ìdí rẹmi nínú ètò ìdìbò tó wáyé. Lee láti igun ti moderate fún ti ẹgbẹ́ ọ̀hún nínú àwọn igun eléyìí tó jẹ́ onídíẹ̀ òun náà ni wọ́n na Angus Taylor èyí tóun náà tó díje lórí ìlérí láti ṣe ìdápadà ẹgbẹ́ àti àwọn àbùdá tí wọ́n fi dá ẹgbẹ́ sílẹ̀ pẹ̀lú ìbò 4 níbi ètò ìdìbò tó wáyé ọ̀hún ní ọjọ́ 3 oṣù karùn-ún. Òun náà ni àgbáríjọ ẹgbẹ́ òṣèlú nílẹ̀ ọ̀hún ni àwọn ikọ̀ alátakò wọn gbòógì ni wọ́n fojú wọn rí màbo léyìí tí ọ̀pọ̀lọpọ̀ tó sì ń pè gẹ́gẹ́ bí ètò ìdìbò eléyìí tó burú jáì èyí tí wọ́n ti fìdí rẹmi jùlọ nínú ìtàn ilẹ̀ náà. Nínú ìròyìn tó ti ilẹ̀ Gẹ̀ẹ́sì jáde, iléeṣẹ́ ọlọ́pàá ní ilẹ̀ ọ̀hún ni wọ́n ti fi kélé òfin gbé arákùnrin kan lórí ẹ̀sùn wípé ó ń gbìyànjú láti ṣe àkọlù nípa kíkì iná bọlé àti àwọn dúkìá méjì eléyìí tí wọ́n tọpasẹ̀ rẹ̀ sí olóòtú ilẹ̀ Gẹ̀ẹ́sì Sir Keir Starmer. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ìlú ọ̀hún ti ṣe sọ di mímọ̀ wípé ẹni ọdún 21 ọ̀hún ni wọ́n fi kélé òfin gbé lórí wípé wọ́n fura sí wípé ó fẹ́ gbé ìgbésẹ̀ kíkì iná bọ ilé pẹ̀lú àfojúsùn láti fi ẹ̀mí sí ewu àti ni ó sì ti wà láhàámọ́ báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi kélé òfin gbé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí wọ́n ní iná tó ṣẹyọ ní ilé olóòtú ilẹ̀ Gẹ̀ẹ́sì èyí tí ó ń bẹ ní ìlú Kentish ní àríwá London. Nínú ìròyìn tó ti ààfin ilẹ̀ Gẹ̀ẹ́sì jáde, ní ààfin ọ̀hún ni wọ́n ti ṣe ìkéde wípé ààrẹ ilẹ̀ Faransé Emmanuel Macron ni yóò tẹkọ̀ létí rìnrìn àjò lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì láti ṣe àbẹ̀wò nínú oṣù kejìlá. Àbẹ̀wò ọ̀hún ni yóò wáyé láàrin ọjọ́ 9 oṣù keje sí ọjọ́ 10 oṣù keje ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí ọba àti aya ọba bí wọ́n ti ṣe máa gbàlejò ààrẹ àti aya rẹ̀ Brigitte Macron ní ilé wọn tó ń bẹ ní Windsor. Gẹ́gẹ́ bí àbẹ̀wò eléyìí tí wọ́n ṣe kẹ́yìn sí ilẹ̀ Gẹ̀ẹ́sì láti ọ̀dọ̀ ààrẹ ilẹ̀ Faransé ló wáyé nínú oṣù kẹta ọdún 2008 nígbà tí ààrẹ Nicolas Sarkozy tí ó jẹ́ àlejò ọbabìnrin Elizabeth ní ọdún tí a mẹ́nubà yìí ní Windsor. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló ti ṣíṣọ lójú àwọn èròjà eléyìí tí wọ́n lò fáwọn agbábọ́ọ̀lù wọn àti àwọn tí wọ́n lò láti fi kópa nínú ti ìdíje fún ti ọdún 2025 àti ti 2026 fún sáà tá a wà yìí pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú Puma. Gẹ́gẹ́ bí aṣọ eléyìí tó jẹ́ ti ìdánimọ̀ tí wọ́n máa wò nínú àtẹ̀jáde ráńpẹ́ tí wọ́n kéde tí wọ́n sì fi ìròyìn ọ̀hún síta, ó ní wọ́n ti ṣe àfihàn bí aṣọ ọ̀hún bó ti ṣe rí léyìí tó sì ní àwọ̀ olójú àwọ̀ sánmọ̀ eléyìí tí àwọn agbábọ́ọ̀lù ọ̀hún tí wọ́n máa wò nínú àwòrán eléyìí tí wọ́n gbé síta. Òun ló ń ṣe àfihàn àwọn aṣọ eléyìí tí wọ́n máa wọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù nínú àmì àti àwòrán tuntun èyí tí wọ́n gbé kalẹ̀ léyìí tó sì ń tọ́ka sí ẹwà èyí tó wà lára rẹ̀ tó sì tún fi àmì ìdámọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún hàn. Ẹ lè darapọ̀ mọ́ ojú òpó ìtàkùn alátagbà wa ní www.dominion.org.ng láti wò wá àti láti fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wa. Bákan náà lẹ lè tẹ̀lé wa ní ojú òpó alátagbà ti ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo ní ìpele ti Facebook, Instagram, TikTok, YouTube àti LinkedIn @Dominion Broadcast, ní ìpele ti X @DominionCast. Èyí ni òpin ìròyìn aago kan ọ̀sán fún ti tòní. Olúbùnmi Ọ̀kẹ́ lórúkọ tèmi. Ẹ kú kalẹ̀.